ẹ̀ṣọ́. Olúwa mi o. Mo bí ẹgbọ́n ohun tí arákùnrin wí. Bẹ́ẹ̀ tí wo di olúwa mi. Ẹ sì gbọ́n ohun tí ì ti ń bẹlẹ́gbẹ́ mi náà. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yẹ wa olúwa mi. Ọ̀dà láì fàkókò ṣòfò. Ọ̀yá ẹ̀dá sì rí àbò. Ẹ̀bọ́ lónìí. Ẹjọ́ o. Ẹjọ́ o. Ilé ìgbóná. Òbó ṣe wọ́. Jàmbá ìṣẹ̀lẹ̀ ń bẹ̀. Nínú ilé tí wọ́n ti gbọ́ tó ti yan ayaba lálẹ́ àti ìwọ tó ń dán wò. Fàdé rẹ̀ rà. Ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fún àlejò pupa lórí ẹni pupa. Arẹ́ láàárọ̀ òmújẹjẹ ọmọ àsìkò aláàmú lọ. Nítorí tí kábíyèsí bá dàgbàdàgbà tó bá rí ilé òdó, kò sẹ́ni tí ó bu odò pọ̀ bá yìí. Ó lóògùn lórí ọmọ ìṣẹ́yìn. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn bàbá ńlá bàbá mi. Ẹ̀yin alálẹ̀ ìlú yìí mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yìí. Olórí ìyáwá inú ẹdí kan láàfin yìí lónìí. Nǹkan náà ti ń ṣẹlẹ̀ láàfin yìí. Ẹ ṣeun ìyá mi. Èmi náà ń wo Fọláríra. Gbogbo ìgbésẹ̀ sí rẹ̀ mọ̀ ń wò pé ju ọjọ́ orí rẹ̀ lọ. Gbogbo jẹ́ ẹ̀mi ló bá ṣe. Mo fẹ́ pa láyò. Ọ̀pọ̀lọ ẹ wò ó báálẹ̀ ọkọ lò ó wọ́n ti pè ṣoṣo di dandan kọ́ rí ṣoṣo wọ́n ti pè jà ó di dandan kọ́ rí jà wọ́n ti tàn kọ́ ní ìwọlẹ̀ ó di dandan kọ́ rí jẹ́ ju afàyàfà ẹ kú kẹ́kọ̀ọ́ ní ìwọ̀n kò borí àsìn.